blessing àmọ́wọlé orin mo rí bà lọ́wọ́ akọ́dá ayé o. mo ṣèbà lọ́wọ́ ọba ṣẹ̀dá ọ̀run ọba ajúnilọ. mo bóde lónìí bá jẹ́ òṣùpá ṣe é bóde fọlọ́run ọba. gbogbo ọgbọ̀njọ́ nínú oṣù kọkànlá ọdún láyájọ́ ọjọ́ bíi bá mi. Nasiru Olaniyi Akanmu láfi ní ẹ jẹ́ ká fọpẹ́ fẹ́ni tọ́pẹ́ yẹ. ọpẹ́ yẹ ọfà ọpẹ́ yẹ apó ọpẹ́ yóò ń tafà. ta ni ọ̀sà ìmọ̀ pọ́pẹ́ tó yọjú gan tá a fi sọ fàdọ́dọ̀ ẹranko. ọpẹ́ yẹ ọba mi aláwòrábí tó tún pọ̀ lọ́jọ́ bí òní mọ́ fún wa. bá mi Olaniyi Akanmu o ọkọ Táwàkálítù ọmọ Táyọ̀ àmọ̀ pé lèmi ń kí lọ́wọ́lọ́wọ́ òun náà ni mò ń kí ọ jàre. ikú ò ní filé rẹ sòde àrùn ò ní filé rẹ sọdẹ̀dẹ̀. o kú oríire ọjọ́ bíi tòní tó tún bá ọ nílé ayé. àkúrú yẹjọ arẹwà ọkùnrin olóríire. àwọn ọmọ tọ́ba mi òkè fi ta ọ́ lọ́rẹ. ayọ̀bámi Halima Tolúlọpẹ́ Hamidat pẹ̀lú Olaniyi Junior Abdulhamid àwọn ni wọ́n pé kí wọ́n á mọ̀ kí ọ ní gbèjègbèjọ. wọ́n pé bàbá àwọn ni dígí tí ò gbọ́dọ̀ fọ́ láéláé dígí tí ò gbọ́dọ̀ wọ́ mi. wọ́n pé òkú oríire ọjọ́ bíi tòní. wọ́n pé òkú ìtọ́jú àwọn pẹ̀lú màmá àwọn gangan. Olódùmarè ò ní fi kú tọ́yá pa ọ́. yàrá sàmí kó o gbé tó àmì mi. iṣẹ́ rẹ o sì ní dìṣẹ́ mọ́ ọ lọ́wọ́. ọmọ aráyé ò ní jalè wọ́n ó pé wọ́n ni. òkè òkun lọ́wà tó o ti ń ṣe iṣẹ́ ajé. èrè tójú owó ló kó bọ̀ lọ́lá wáídù lókè. ọlọ́jọ́ mi máa ń gbọ́ lónìí wọ́n mọ kí ọ tẹ̀rín tẹ̀yẹ ni. torí mo mọlé bàbá rẹ tó bí ọlọ́mọ gangan lẹ́ o. ìyẹ̀rọ kíni ọmọ ọlọ́fà mọ jọ. ọlálọ́mí ọmọ abísújó kan ìjàkadì kátàkìtì lóró ọ̀fà. ìjà kan tí wọ́n ń jà lọ́fà ńlẹ́ ọlálọ́mí. ó sojú ebè ó sojú poro nínú oko. ìbá sojú olóko ìbá làwọn. ọmọ láàrẹ búure ìkan ò gbọ́dọ̀ jù kàn. torí bí kan bá jù kàn ọba ní kọ́ wọn lóró. ọmọ ọlálọ́mí tí mo rí tí mo dá sàálà ńlápá. ìyẹ̀rọ kí mo rí mo dá sàálà ńlọ́bẹ. ó sì lọ́ra làmí o. torí bọ́ọ̀ bá làmí mọ̀ jábí ó jinlẹ̀ lápá mi. èdè pẹ́ẹ́pẹ́ mowó lẹ́wọ̀n rẹ lẹ́jọ́ mọ́. alukoso ọlọ́fẹ̀ẹ́ gbèje alubẹ̀bẹ̀ ọlọ́fẹ̀ẹ́ gbẹ̀fà alukírin jígbín ọlọ́fẹ̀ẹ́ gbẹ̀dínlógún akẹ́bàjẹ́ lọ́bọmọ ọlọ́fàmọjọ̀jẹ́ lọ́jọ́sí ọ̀fà ọmọ kà ẹrú ẹ̀ lọ́mọ ká kẹ́ńbẹ́lẹ́kún lára yòókù jẹ́ ó dẹ́lẹ̀ kínní. mo gbọ́ pé wọ́n ń jà lọ́fà lọ́jọ́sí mo gbápó mo kádà mo kọ́ta wẹ́wẹ́wẹ́ mo yá dànù bọ́n mo fẹ̀ tù mí tẹ́lẹ̀ kéǹgbè. Ọlálọ́mí ní èéṣe níjà bàbá òun ọ̀dẹ́lẹ̀ kejì èmi gbọ́ pé wọ́n ń jà lọ́fà mo tún gbápó mo kádà mo kọ́ta wẹ́wẹ́wẹ́ mo yá dànù bọ́n mo fẹ̀ tù mí tẹ́lẹ̀ kéǹgbè. Ọlálọ́mí ní èéṣe níjà bàbá òun mo ní kí ní ṣe ń jà bàbá rẹ̀ gan. ó ló ń lọ mọ pàpà nkókó mọ bọ́lọ́ fi dì mú. bàbá wọn dénú ilé wọn sọjọ́ mú kánrin kése. wọ́n fẹ́ ja ọ̀rálẹ̀ nísàlẹ̀ ọ̀fà. wo ọlọ́jọ́ bí n bá ní n ó kí ọ̀hún òun lẹ̀ sọ́ lẹ́nu ni. òní ti yẹ ọ́nà tẹ́lẹ́gàn ló kù. Nasiru Olaniyi Akanmu ó ti sọdún èyí ná. gbogbo àwọn ọmọ rẹ lọ́panupọ̀ tó pé àṣeyí ṣàmọ́dún ó ṣe tẹ̀mí. ẹ fi ẹrù bẹ̀ mí o. ẹ fi ẹrù bẹ̀ mí o. bínú bá bí mi ẹ fi ẹrù bẹ̀ mí o. bínú bá ń bí mi yẹ̀rọ kìnìkan fi bẹ̀ mí o.